tó bá rí iṣẹ́ yìí ṣe owó ò ní dá lọ́wọ́ rẹ níbi tí iṣẹ́ yìí dára dé. Ìwọ tó bá ní aláàánú tó ti pẹ́ tí aláàánú ti pè ọ́ tí wọ́n fẹ́ rí ọ sójúmọ́ tí aláàánú rẹ ti gbàgbé ọ, tó bá lo iṣẹ́ yìí aláàánú rẹ máa dáríjì ọ́, ó dẹ̀ máa ṣe ọ́ lóore. Ẹ̀yọ́nú tí máa ń bo àṣírí ni. Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ yìí? Nọ́mbà mi rè 07016014790. Bó dẹ̀ ṣe ń bá mi share fídíò yìí lórúkọ Jésù, ó ní ná kan tán kó tó rí ìmíràn. Báwo ló ṣe ṣe iṣẹ́ yìí? Bá mi lọ gẹ́ẹ̀tì ẹ̀kọ́ eléwé tí wọ́n fi wé pọ́n, bá mi gẹ́ẹ̀tì epo ọ̀bọ̀, bá mi gẹ́ẹ̀tì òróró bíntù. Báwo ló ṣe ṣe iṣẹ́ yìí? Sórí ẹ̀kọ́ tó wà nínú bí ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra rẹ̀ ó jẹ gbogbo ẹ̀kọ́ nú ewé yìí, ó jẹ gbogbo ẹ̀kọ́ yẹn tán. Ewé yẹn nìkan ni wàá gún mọ́ ọṣẹ pẹ̀lú epo ọ̀bọ̀. Ọṣẹ tó bá wùn ẹ́ pẹ̀lú epo ọ̀bọ̀ wàá gún akúná. Tó bá ti gún mọ́ṣẹ tó kúná dáadáa, kó sínú ike funfun, dá òróró bíntù yìí dà sí ní orí, dé pa. Tó bá ti di ọjọ́ kejì ó ti ṣe é lò. Ìwọ lọ lo iṣẹ́ yìí. Ìwọ tó jẹ́ pé ẹ̀yin tẹ́ tó ń tajà ní àdúgbò ẹ pọ̀ gan, ṣọ́ọ̀bù kan náà bíi 20 bíi 200, ọjà kan náà lẹ́ ń tà nínú street, ìwọ lọ ṣiṣẹ́ yìí. Ìwọ tó jẹ́ wípé kàkà kí wọ́n ṣe ọ́ lóore wọ́n máa bọ ọjà ni. Ìwọ obìnrin tó jẹ́ pé o ní àwọn ọkùnrin gidi lọ́wọ́ ṣùgbọ́n wọ́n kàn máa ń dédé kórìíra rẹ̀, wọ́n máa ń bọ ọjà láì nídìí. Tó bá ti béèrè owó, oh my God, lọ ṣiṣẹ́ yìí. Wo wọ́n máa yọ́ ní sọ débi pé ẹlòmíì á tún máa bẹ̀ ọ́ ni. Á tún máa bẹ̀ ọ́, ó fẹ́ ṣe ọ́ láàánú, á tún máa bẹ̀ ọ́ wípé jọ mo fẹ́ ṣe ọ́ láàánú, ìwọ ló lo iṣẹ́ yìí. Tó bá ti rí àpẹẹrẹ fẹ̀mí ìmoore hàn, mú fún ẹ tinútinú. Ètò àṣírí àwọn wòlíì ni. Eléyìí tó bá fẹ́ lọ ṣe ń dùn mí, wọ́n tún lè má gbé nǹkan tó confirm lé ọ lọ́wọ́ tí wọ́n máa tún gbowó ńlá lọ́wọ́ rẹ̀. Àṣírí lélẹ̀ tó lè ṣe fúnra rẹ̀ tí ò ní ọ lára. Just ẹ̀kọ́ eléwé, epo ọ̀bọ̀ pẹ̀lú òróró bíntù. Ìwọ lò ó, kò sí ohun tó bá ṣe láyé. Àṣírí rẹ̀ á máa bò débi wípé àwọn èèyàn á máa yọ́nú sí, wọ́n máa nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ohun tó bá ṣe báyìí ó máa já sówó ni. Nínú ilé rẹ̀ tó bá níbi tí iṣẹ́ yìí confirm dé, iṣẹ́ tó mọ̀ ń pa rẹ̀ ara wọ́n tún máa wá gbé ka ẹ̀ níbi tó confirm dé. Orúkọ mi ni Wòlíì Michael Ajayi Ẹ̀rígbémi. Dánwò mi ò fi iṣẹ́ tí ò pélé o. Àṣírí wòlíì ni kọ́ lọ dánwò. Méjì mẹ́ta láṣírí. I love you.